Al-IyamoyeTv TV Radio ni efoju fetilo njayo. Al-IyamoyeTv TV Radio, Voice of the Voiceless. Moki pe eka san asiku isimi oni. Iroyin Agbaye lo nde se ti gbo yin lati ikoni Al-IyamoyeTv TV and Radio. Ke to gbo iroyin na lekunrin re gbo akoko inu re. Alase Tinubu buwo lu awon ase lati egun igbimo isakoso merin leye ti won fin yo ida marun kuro ninu owo ori awon eka ikosire ni. Egbe oselu APC fapajanu lori bi ajo to ngbogun ti iwa ajebanu se kowe pe gaduje lori foran kan. Leka oko ijoba apapo so wipe on ko ni ipinu lati se agbekale sisan owo ori tutun iroyin le okere are tele ri lorilede America Donald Trump nto je amugbalegbe yen wo nota so wipe ohun ko jebu esun to ni se pelu iwe kan to wa ni Mar-a-Lago iroyin ere idaraya Bayer Leverkusen buwo lo Saka bi lati ko asna iyen ni bi azipqueta se fi pe si ise re odun mokola ni iko Chelsea ekunrere royan un bo laipe e ma ikuro nbe wa yi o royan un re lekunrere alase orilede wa Nigeria alase Bola Tinubu lojopo buwolo yiyo ida marun kuro ninu owo ori to ni se pelu iye owo ti eyan ise te eyan se papa lori awon ise gbogbo to je ti ikansira eni bakan na ati awon owo abuda to po julo lori awon oja ti won pese lawon ise kuku oludamoran pataki si alase lori awon ise pataki ati ikansira eni pelu ilana to gbongbo iyen dele alake lo si paye eye fa won oniroyin ile ijoba ewe ileṣẹ alaṣẹ lọjọbọ ṣapejuwe ọrọ to ni ṣe to njaro loju opo aye lo jara lori akosile oruko awon ti won je alakoso gẹgẹ bi agbelero ngba to nṣipaye eye alaṣẹ Bola Tinubu so di mo pe oruko akosile awon ti won je igbimo isakoso ohun iyen awon alakoso ni ko ti ṣetan lati bo sita baye leyi ti won ṣe nṣiṣẹ lori e lọwọ oludamoran pataki si alaṣẹ lori awon ise pataki ikansira eni ati ilana to gbongbo dele alake losu yi di mimo fawon oniroyin nile alaṣẹ alake so wipe iro to jina so oto ni wipe oruko akosile awon ti won je alakoso ti wa le oni ka awon orilede Nigeria ki won ko ti ogbon siru iroyin ahiso yi bakan na ewe alaṣẹ Bola Tinubu ti ke si awon omo ilegbimo asofin agba ile wa lati jere si eyan sipo awon ti won je oga agba ile ise leto abo tutun en to je agbenuso ilegbimo asojusofin ile wa iyen Tajudeen Abbas nigba to n ka ibere alaṣẹ si ti gbo awon omo ilegbimo ohun na lakoko ijokole lojobo alaṣẹ lojo ke kokodilogun osu kefa odun yi loyan awon ti won je olori osise awon ile ise leto abogbogbo tutun leyin to ti feyin awon ti won sise na lakoko isejoba are anu lorilede yi iyen Muhammadu Buhari kuro ninu oro oselu oga pata fun ile ise olopa lorilede Nigeria Kayode Egbetokun ti juwe ile fawon olopa ti won fi oko te arakunrin kan mole ni ipinle Edo oga agba olopa na lo soro ye wipe awon ti won je osise olopa na lose to koja yen lojobo ni won lo oko kan to je eya Siena lati fi gu ori okunrin kan ti won ko mamugare si lowo to wa nile ti won si gori e koja to si nke pelu irora yen ni agbegbe Ekpoma ni ipinle Edo en to je alukoro fun ile ise olopa lorilede Nigeria mu iwa Adejobi sipaya oro na wipe awon osise olopa ti won lowo ninu iwa buruku yi ni won ti kowe si lati foju rinju lati wa fara won lo ile ise olopa to wa ni ilu Abuja nigba to n soro lori ibi ti oro na de duro Adejobi ninu atejade kan to fi sita lojobo so wipe awon osise olopa ohun
ni won koju igbimo alabe sekele lori esun ti won lowo sina bakan na lo fikun pe ile ise olopa ko ni faye gba iru wa ko to baye lati owo awon ti won je osise olopa adajo James on motosho ti le ejo giga to kale si lu abuja ti gba wi pe ki won gba oni duro en to je olori awon iko to njigiri iyen ni le ise olopa iyen abaki yari leyin osu mejidinlogun to ti lo ni ahamo adajo motosho gbe idajo kale lori wi pe awon esun eyi ti won fi ti won pe fi tako afurasi ohun na leyi ti won fi dawo duro iyen igba keje alabutu ile ise olopa ibe ti won so wi pe gbogbo esun to se ohun na lo to lati gba oniduro re adajo ohun gba wi pe ki won gba oniduro oke yari pelu owo to to million lona 50 naira ati awon eyan to lo ni bamu pelu ri owo ye kiyari ati die lara awon omo iko ni won fi si amon lati osu keje odun 2022 leyin ti ajo to ngbogun ti gbigbe egbogi oloro ati lilo re ndle fi esu kan awon iko na wi pe won fowo kan awon eru exhibit to ni se pelu ogun oloro ajo eleto ibapapo ile wa inec ni won ti pe ejo olonka marun tako eni to je alabojuto ajo ohun ni ipinle adamawa ti won da duro iyen wudu yunus are agbenuso fun ajo ohun festus okoye so wi pe awon esun ohun ti won fi kan are ye ni won gbe lo sile ejo iyen ile ejo ga to wa nilu yola ni ipinle ti solulu ipinle ohun nigba to so ninu atijade kan to fi sa okoye so dimo pe ajo na ni won gbe igbesi akinye leyin ti won ti se atupale ejo ohun leyin ti ile ise olopa fese mule pe ari lo je ogbontagi eni ti aji oro na to se mo lori ari to je alabuto ajo ohun ni ipinle adamawa ohun na ni aje iwa ye se mo lori leyin ti won ti se atunde ibo ni ipinle na yen ni ojo 15 osu kerin odun 2022-2023 leyin ti o kede Aisha Abinani da iru segbe oselu All Progressives Congress APC wi pe ohun lo jawe olubori ninu eto idibo to waye lakoko ti won si nse akojopo abajade esi idibo lowo ajo kan to nri si gbigbo esun latodo awon araalu ati ajo to ngbogun ti iwa jebanu ni ipinle Kano ni won ti kowe pe gomina ana ni ipinle ohun iyen Abdullahi Ganduje lati foro wa lenu lori foran kan to n kale kako lori gbigba owo kan to je owo dola ni odun 2018 ni foran kan leyi to n fi esun kan Ganduje wi pe o gba awon beeli owo e to je ti eya dola lowo enikan to je agbasese leyi to kibonu apo agbada re to je aso ibile ti won ma wo ni ipinle ohun atijade kan ti won fi sa lojobo ni ajo na lo so wi pe gomina tele ri ohun yin Abdullahi Ganduje ni won reti lati fara won niwaju ajo na ni ose to nbo ewe ninu oro tire a egbe oselu All Progressives Congress APC ti ipinle ohun wa so fun gomina tele ri ohun yin Abdullahi Ganduje lati ko si ogbon si iwe ipe eyi ti ajo to ngbogun ti iwa jebanu eyi ti won ko lati fi pe latari bi won se so wi pe oro na lo ti wa niwaju ile ejo Iroyin Agbaye lo nde seti gboyin lati ikoni Al-Iyamoye TV a radio ta ba pada de iroyin okowo iroyin le okere ati iroyin ere idaraya le oni anfani lati gbo eku kale e ka bo pada iroyin ohun ti e si waju leka okowo ijoba apapo ti so di mo pe ohun oni ipenu lati tu fi pa ko owo ori lawon orilede Nigeria en tojo damo pataki si alase lori oro owo ta npa wole lorilede Isaki Osa Dedeji lo se paye e lakoko to n ba won oniroyin soro nile alase to wa nilu Abuja lojobo nigba to so o ni kaka ki awon ki ijoba orilede ye kon se agbejade ona sisan owo ori tutun lori awon mo orilede Nigeria leyin ti won ma kan pa fun won oni nise ni orilede ijoba orilede yi yo ri daju pe won se imugboro ona ta ti n gba fi san owo ori tele ko si ma lo geere leka iroyin ile okere alase tele ri lorilede America Donald Trump eni to je amugbalegbere Walt Nota lo ti so wipe ohun o je bi esun ti won fi kan leyin to ni se pelu
titoju awon iwe asiri kan to je ti oga re nile re to wa ni Maralago to je ti ibugbe alase ana ohun Walter to je Walt to je eni ogoji odun ohun na ni won fi esu kan wi pe o soju o npe leyin Trump nibi o se koju esun olohun ka mefa leyin to ni se pelu isopa papo ati fifi awon ayederu oro sita agbefoba ohun fi esu kan nota wi pe o ko awon apoti kan leyin to ni se pelu awon asiri to lakaki to je ti iwe ijoba ti ni Maralago fun eni to je are tele ri lorilede ohun to si nse agbodegba lati ma feyin pon lori bi won se nbere awon iwe na pada lowo won saju ohun na lo je pe are tele ri lorilede ohun so pe ohun o je bi eso ohun laoko ti won foju ehun ni waju ile ejo losu to koja iroyin ere idaraya Iko eni to n gba ball laarin gbogbon fun orilede Switzerland iyen Granit Xhaka ohun na lo ti darapo mo iko Bayer Leverkusen ni bo se n kuro ninu ko Arsenal leyin ti leyin to lo buwo lo adehun odun marun ninu iko tutu ohun eni Xhaka to je eni ogbon odun ohun na lo pada lo darapo mo iko orilede iko Bundesliga leyin odun meje solo ninu ko Arsenal nibi ti o ti mi awon ni igba 23 ninu ifara won re to to 17 ewe Cesar Plequeta ni o je wi pe o ti duro o ti sise ninu iko Chelsea fun odun 11 leyin to je pe ojobo na ni odun 11 ohun tenu bopo nibi o se pada si ile lati lo darapo mo iko Atletico Madrid as Plequeta ni o ti fara won ni igba 8 ole ni edegbeta ninu iko fun iko Chelsea leyi to ti ni ami eye lorisirisi to to mesan leyi ta ti ri ifese won se re to ni ninu iko ninu idije Premier League yen league ile Gesi idije UEFA Champions League Europa League idije eyi to gba gege bi ife eye agbaye fun iko re ati idije FA ati eyi to je league di ati awon idije mi nigba to nsoro eni odun 23 ohun to darapo mo iko Chelsea to kuro ninu ko Marseille ni o ti bere irin ajo re pelu Osasuna leyi to buwo lo adehun odun kan pelu iko Atletico Madrid kin to mu iroyin agbaye fun ti osun ni iwasopin egba awon koko inu re lekan si alase tinubu buwo lo ase to wa lati odo won igbimo alase merin leyin ti won fin yo ida marun kuro ninu owo ori eka ikansira eni egbe oselu APC fapajanu lori bi ajo to ngbogun ti wa jebanu se ko wi pe gaduje lori foran kan ninu iroyin oko ijoba papo so wi pe won o ni ipenu lati se agbekale siso owo ori tutun fa awon orilede Nigeria ninu iroyin ile okere are tele ri lorilede America Donald Trump en to je amugbalegbe re so wi pe ohun o je bi esun to ni se pelu iwe kan ni Maralago leka ere idaraya iko Bayer Leverkusen buwo lo Saka ni bo se n kuro ninu ko Arsenal ati bi Azpilicueta to je odun 11 to lo ninu ko Chelsea se tenu bopo ope pupo lowo Oluwa Fisayomi Ajibola to se akojopo awon iroyin nigba to tun je olotu fun ere lekunre tele wa loju opo Abeyefo lori at @IyamoyeTV bakan na loju opo YouTube Al-IyamoyeTv lori itona ayelujara wa ni www.alyamoyetvradio.com e seun be se ntati si kan ye Oluwa Remilekun Elegbede loruko mi mo kin pe e ka san